kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogbó ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé. Ipò tẹ́ fi wo ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí tí bàbá wa Prophet Enoch Adébóyè tí wọ́n ṣe. Ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ohun tí ìjọba US Trump sọ wípé àwọn fẹ́ wá dóòlà Nàìjíríà kúrò nínú ewu báńdíìtì agbésùmọ̀mí. Bàbá wa Prophet Enoch Adébóyè wá sọ̀rọ̀, ọ̀rọ̀ wá ń da inú mi rú, ọ̀rọ̀ ń jẹ́ kí gbàgbọ́ mi ó dínkù nú wọn. Torí ṣé mọ̀ pé láwọ̀kọ́ náà mo kọ́kọ́ rí gbogbo àwọn Kìrìsìtẹ́nì bíi nídìí pé àwọn ilé ò ní wàhálà. Ìkejì ni pé mọ́mọ́ rí Prophet bàbá wa Adébóyè, àkọ́kọ́ wọ́n jẹ́ àgbàlagbà, wọ́n tó mi bí lọ́mọ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn làwa tún wò bẹ́ẹ̀ ni pé àwọn eléyìí pé àwọn tún jẹ́ èèyàn Ọlọ́run, pé tí wọ́n bá tẹ̀lé pé àwọn èèyàn pé ìlú rí bákan, pé àwọn táwọn tún jẹ́ èèyàn Ọlọ́run tẹ́yìn tún ti dàgbà, wọn ò ní fi gbákan kọ̀ọ̀kan nú. Mo wá rí fọ́nrán ọ̀hún, fọ́nrán yẹn ó dà mí nínú pọ̀, torí pé kò sí bá a ti fẹ́ sọ, mo rò bí a fẹ́ bú bàbá Adébóyè ni. Nǹkan wọn mọ̀ pé wọn ò ní mọ̀pọ̀rọ̀ tí bàbá Adébóyè sọ ni ò tẹ́ wa lọ́rùn. Nípa ọ̀rọ̀ Trump, ń play fọ́nrán ọ̀hún, nípa ọ̀rọ̀ Trump tó sọ pé òun fẹ́ wá dóòlà àwa Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn báńdíìtì ni. Lákọ̀ọ́kọ́ mú kí n kọ́kọ́ sọ̀rọ̀ kan pápápá kí n tó lọ sínú fídíò yẹn. Ǹjẹ́ ẹ mọ ìdí, sẹ́nìkan wà tó mọ ìdí tí Trump fi sọ wípé àwọn wà dóòlà Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn Boko Haram? Àwọn èèyàn mọ̀dí, màá sọ̀dí nìsín. Ní ayé Jonathan Goodluck, nígbà tí ìgbésùmọ̀mí báńdíìtì adaràn yìí tí wọ́n bẹ̀rẹ̀, tí wọ́n pa àwọn èèyàn, tí wọ́n bọ́yẹn pa Christians, tí wọ́n dàlú láàmú, wọ́n náà pa Mùsùlùmí náà. Wọ́n ti Christian ló kàn jù ní. Mùsùlùmí tí bá sara wọn náà, tí ó bá sọ irú bí Mùsùlùmí Yorùbá, wọ́n pa á torí kìí sara wọn. Mùsùlùmí tí bá ti gba tiwọn náà wọ́n pa á. Ṣé ẹ mọ̀ tí Amẹ́ríkà ṣe ń gbà náà? Amẹ́ríkà fún Nàìjíríà laminations. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó yẹ pé wọ́n fẹ́ invade nǹkan wò bí ẹni pé sílẹ̀ ìgbádùn. Lẹ́yìn Jonathan Goodluck, ẹ lọ wò, ẹ lọ search fún Amẹ́ríkà fún Nàìjíríà laminations. Wọ́n dẹ̀ fún ìjọba Nàìjíríà lówó wípé ká fi tún security sector wa ká fi tún ṣe, jẹ́ ká gba lamination láti kojú bandit ní ayé Jonathan Goodluck. Bákan náà láyé Tinubu yìí náà, wọ́n ti fún Nàìjíríà ní nǹkan ìjà àti owó láti kojú bandit. Ǹjẹ́ ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Owó ọ̀hún ìjọba Nàìjíríà kó jẹ. Nǹkan ogun tí wọ́n kó fún wọn, ammunition tó kó fún Nàìjíríà, ibo Nàìjíríà kó sí. Tẹ́ bá rántí wípé láyé kílórúkọ máa yìí náà, láyé Jonathan, máa tó kó dídí owó jẹ, owó ammunition, Dànsúkí ló kó jẹ. Dànsúkí. Before then, l'Amẹ́ríkà ti fún wa ní ammunition àtowó. Nàìjíríà kówó jẹ, ammunition, àmọ́ ibi wọn kó sí, àwọn ológun pín mọ́ra wọn lọ́wọ́. Ìyẹn ló mú Dànsúkí tún gbówó mi jáde pé ká fi ammunition torí àwọn báńdíìtì tó ń pa wá. Àtìgbà ilẹ̀ Amẹ́ríkà ti ń support wa, tó gbówó ammunition bíi 90 billion, bí àbíyàn kan ló gbé jáde. Kẹ́lẹ́ bá mọ̀ gbà tí ìgbésùmọ̀mí ti ń ṣe wá bọ̀. Nǹkan kan táwọn Amẹ́ríkà kórìíra ni wípé àìṣòótọ́, gbogbo àìṣòótọ́ àìṣedéédé ẹ̀ṣẹ̀ ni. Nígbà tí Amẹ́ríkà tí wọ́n support wa pẹ̀lú ammunitions, ẹ lọ béèrè fún ìwọ tó bá lágídí pé wọ́n fẹ́ kó yín lẹ́rú ni, ẹ lọ béèrè. Wọ́n ti fún support wa pẹ̀lú ammunitions, wọ́n tún wá support wa pẹ̀lú owó. Wọ́n wá rí pé ìgbésùmọ̀mí ní ilẹ̀ Nàìjíríà, àwọn pípù yẹn pààyàn sí ni, ìgbésùmọ̀mí pọ̀ sí ni, kò sí ìyàtọ̀.
ìdí ní tíjọba Amẹ́ríkà gẹ́gẹ́ fúnra wọn fi wá sọ wípé a kó fún yín kò sí yàtọ̀ a tún gbọ́ pé wọ́n pa Christians wọ́n pa kúkúrú wọ́n pa ogun ìdí táwọn fúnra wọn fi wá sọ̀rọ̀ pé a jẹ́ wípé ó tásìkò táwọn fúnra wọn ò dá sí láti wá bá yín lé àwọn tí ń pa yín láti wá bá yín gbàjẹ́ lọ́wọ́ wọn. ọ̀rọ̀ àbá bóyá mo fẹ́ sọ fún fún lésì ò bá sì play fídíò yẹn o tẹ́ẹ̀bà gbàgbé kí n rán yín létí Amẹ́ríkà àwọn òyìnbó Amẹ́ríkà àwọn ló ní Google Map o take down lọ báyìí láti yẹn mò ń lọ bí báyìí Google Map kò sọ́nà tí Google Map mọ́ Nàìjíríà kò síbi tí ojú Amẹ́ríkà ò tó nípa Amẹ́ríkà ò mọ̀ bí táwọn agbésùnmọ̀mí wà wọ́n mọ̀ bẹ̀ kí n ṣèyún ní dédé síbí orí tí bàbá Adébóyè wá sọ tó dùn mí tí mo fi wò pé níbo là ń lọ táwọn bàbá wa táwọn ènìyàn tí ó gbáyé rí bí men of God tí ká sọ pé àwọn náà wọ́n ti tọ́ bó ṣe lú ní ẹjẹ́ ń gbọ́ fọ́nà náà ẹjẹ́ àgbọ̀. If America should attack us, China is not coming to defend us. Russia will not come to defend us. Ṣé ń gbọ́ màá ṣe play video àbáyẹn síwájú bọ̀ ibi tí àbá ti bẹ̀rẹ̀ nìyẹn ọ̀pọ̀lọpọ̀ gbọ́ fídíò yẹn láti bẹ̀rẹ̀ mo mọ ibi tí àbá ti ń bọ̀rọ̀ bọ̀ wọ́n ní if America should attack us torí bí èmi ò sì ní ti gbébò China will not come to defend us Russia will not come to defend us. Bàbá mi Prophet Enoch Adébóyè ṣé America lẹ́wọ̀ ọ́ sì tẹ́lẹ̀ pé if America should attack us ṣé America láwọn fẹ́ wá bá Nàìjíríà jà ni. Bàbá ẹ̀yin àgbàlagbà náà Ọlọ́run jẹ́ ẹ̀tàn lórílẹ̀ báyìí o ṣùgbọ́n tí ìlú kan tó bá ń dàrú sí ìpínlẹ̀ kankan wọ́n nìkan bí àwọn àgbàlagbà abẹ. ní tó dùn mí jù ní ọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀ yìí náà lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí tí ọ̀rọ̀ ta bá sẹ́yìn pé mùsùlùmí àwọn ni foundation Boko Haram bandit herdsmen àwọn ni foundation because they are all Muslim. nígbà tí wọ́n rí pé Amẹ́ríkà sọ wípé àwọn fẹ́ attack àwọn bandits àwọn tí ń pa wá ní táwọn Muslim brothers tí wọ́n sọ kiri ni pé Amẹ́ríkà fẹ́ wá pa àwọn Muslim nípa Amẹ́ríkà fẹ́ wá bá àwọn Muslim jà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ ọmọ ìyá ni wọ́n tún sọ pé bẹ́ẹ̀ ni wípé àwọn tí wọ́n ń ṣègbèsùmọ̀ Muslim náà ni wọ́n àwọn ọ̀dà Muslim náà mọ̀ pé ó ṣeé ṣe kó ká wọn pé they are Muslim brothers àlè Muslim àkùlé Muslim Mùsùlùmí àti Mùsùlùmí ọmọ ìyá ni wọ́n. ìsọkúsọ táwọn Muslim yẹn wá ń sọ kiri òun ni Prophet Enoch Adébóyè náà tún wá sọ wípé if America should attack us Russia will not help us China will not help us. Bàbá kò rí báyìí àgbàlagbà ó mọ dùn mí torí n lè sọ̀rọ̀ sí bàbá yìí ṣùgbọ́n tèmi mọ̀ ni pé bí irú bá bàjẹ́ wọ́n ní ká fi yọ̀ tún ṣe tí yọ̀ bá bàjẹ́ kí láà fi tún ṣe. if America should attack in gbèbò wọ́n ní tó wá Amẹ́ríkà fẹ́ attack wa wípé China ò ní lè gbèjà wa Russia ò ní lè gbèjà wa dájúdájú intense ọ̀nù content yìí ni pé Amẹ́ríkà fẹ́ wá bá wa jà ní. bàbá máa rán yín létí máa play video pastor kan láàrin yẹn ẹ ṣàbà mú wọlé máa yẹn dárúkọ èèyàn tí wọ́n pa ní 2022 tí wọ́n pa ní 2002 2005 tí wọ́n sin yẹn thousands of èèyàn tí wọ́n sin ẹ jẹ́ sáré fídíò yẹn báyìí mú fídíò yẹn wọlé. One, I've listened to the other speakers. I've listened to the arguments they bring. I am not speaking from research or whatever. I'm speaking as a victim. I'm speaking as the pastor who buried the almost 2,000 people in 2000 in Kaduna. Quote me, my name is Reverend Hayam. I'm speaking as the pastor who also did the mass burial of the over 300 people of the Miss World Beauty pageant on the 23rd of November 2002. I'm also the pastor who came out publicly to denounce the Danish cartoon in 2006, but it later leads to the death of Christians in Maiduguri
and death of Christians in Bauchi. So I have been around, and I think I know this story. Listening, we are coining it into the politics of America as if we are not in Nigeria. And someone is saying that electricity was used. Sincerely speaking, there has been killings of Christians in northern Nigeria before even the advent of Boko Haram. I was in Kano. I just left Kano with 1 week, and the killing of the visit of Reabonke happened. People were caught. You know, it's a different thing that you are shot to death. It's something else that you are caught to pieces, caught by the neck, caught hacked to death. I saw these cops. I had to run back. My pastor asked me, why did you come back? I said, no, I just left for Kaduna 1 week, and then I heard what happened to my people in places in Kano. What happened in 2002? Many Christians in northern Nigeria, including Kaduna, don't even know the lady who wrote the article. But they ended up having their churches burned. They ended up having their pastors killed. They ended up having, precisely the Sunday before that violence, I had a guest preacher in my church, Reverend Nee preached in my church at Rahama English Baptist Church. You can Google it. I remember when you could Google that. And just a day after that, that man was burnt. His corpse was like that of a small baby. So when you put together all this, in Maiduguri in 2009, when Boko Haram started, they were never attacking Muslims. They actually went for the church because they said we are infidels. One among the early pastors that was killed was Pastor Oji. Pastor Oji was killed. When he saw he was going to die, he simply said, go and tell my brothers I die well. Pastor Osonibon was also Sylvester Osonibon, because I traveled with the corps to Ekot Ipene, and then Pastor Yakubu Bitrus, whose brother was then the medical director of the General Hospital in Maiduguri. So I got involved in these things more than the hair story. The Christian North have suffered killing. But let me come back to the last 6 years. I am this same pastor who came out severally on this medium and other medium to cry when I was bearing 30, 20, 40, and many other numbers. And why were those people killed? The story they've always want to tell is that no, it is a farmer's herders. I'm above 56. I know the difference between a farmer's and herders conflict, and I know the difference between someone coming to exterminate or eliminate a certain group of people. Because farmers, as we knew, simply had little misunderstanding with herders, and the herders will come either to the police station or to the traditional ruler or community leader, and such issue will be discussed, and they will now ask for reconciliation and possibly ask for little payment of damages. But we have a situation where innocent women are sleeping in their sleep with their children, with their husband, and people will come to their community, chant religious slogans, set their houses ablaze, shoot them and cut off their necks, and do not stop there, also burn their religious places. Pastor Esa, thousands of èèyàn tí wọ́n sin tó jẹ́ Christians. Ojú tèmi ò tí a tó bó tilẹ̀ Hausa, a kàn gbọ́ lórí ìròyìn ni. Inú rẹ̀ náà ti Deborah wà. But ojú wa tó tọ̀wọ̀ tí wọ́n lọ pa ní ṣọ́ọ̀ṣì lọ́wọ́. Ojú wa tó yẹn náà. Amẹ́ríkà bá ń fáwọn olórí wa ní Nàìjíríà lówó ammunitions pé kí wọ́n dá ìgbésùnmọ̀mí dúró. Táwọn Amẹ́ríkà wá fún àwọn ìjọba Nàìjíríà lówó pé kí wọ́n fi ammunitions kí wọ́n fi train àwọn ọmọ tí ìwà Nàìjíríà bá wá fail. Tí Amẹ́ríkà wá sọ wípé dábọ̀ pé àìlèṣe kíní ètà fi kó fún yín ẹjá sí fúnra wa. Tẹ́yìn wá sọ pé Amẹ́ríkà fẹ́ attack wa ni. Ṣé ìjọ ti yín làwọn agbésùnmọ̀mí wà ní? Àbí why tẹ́ fi lo if America should attack us, China will not come to rescue us? Kíní kan ṣé láwọn fẹ́ wá bá Nàìjíríà jà ni? Ní táwọn mùsùlùmí sọ kiri lẹ́yìn olórí Kìrìsìtẹ́nì náà tó wá ń sọ yìí. Mo wá wò mo ra mi. Ojú ìlú sì ń tì mí. Wípé kò sẹ́ni tá fẹ́ fẹ̀yìntì mọ́. Táwa ló kù tá fẹ́ fẹ̀yìntì. Nígbà táwọn táyé lòdì sí Ọlọ́run. Táyé pé ó ti dọ́bí ẹni pé ní tó ti ẹ̀ṣẹ̀ láàrin òye mi. Bóyá ká lóṣèlú ni o. Bóyá ká ní bàbá jọ lóṣèlú ni o. Bóyá bàbá mi ìyẹn òye mi. Bóyá ká ní ìfẹ́ mùsùlùmí bàbá ní tó bẹ́ẹ̀ ni o. Tàbí ká sọ wípé àwọn tí wọ́n pa òmùmú láyà bàbá ẹ ń bá rántí Nàìjíríà Ọlọ́run yọ wá, òṣèlú ti wọ gbogbo nǹkan. Ní tó dùn mí jù ni pé ṣó yẹ kó ṣèlú lè wọnú ṣọ́ọ̀ṣì, ṣó yẹ kó ṣèlú lè wọnú ìjọ. Tàbí pé àwọn pásítọ̀ kan gbàbọ̀dẹ̀, àwọn pásítọ̀ kan gbàbọ̀dẹ̀. Kí la fẹ́ sọ nípa ti bàbá táwọn jágbàlagbà? Torí ọ̀rọ̀ ń dùn mí gan. Ọ̀rọ̀ làwọn mùsùlùmí ń sọ. Ẹ rí pé fídíò tí mo ṣe láti bí ọjọ́ mẹ́ta mẹ́rin sẹ́yìn tí mo sọ nìyẹn pé why tó jẹ́ pé àwọn Muslim brothers dìde wípé Amẹ́ríkà fẹ́ wá bá wa jà.
wọ́n ní wọ́n ń pa kìrìsìtẹ́nì, wọ́n ń pààyàn. Amẹ́ríkà ló fẹ́ gbé ìjà wa, ó ti fún àwọn ìjọba lówó nations, wọ́n ní wọ́n kó jẹ, ó fún wọn lówó kí wọ́n fi set up kíní, ìjọba wa kó jẹ. Amẹ́ríkà fẹ́ dìde fún rẹ̀ láti wá bá wa jẹ, láti wá gbé ìjà wa. Amẹ́ríkà tí gbogbo ń gbó wa, wọ́n dáwọn tó ti ń pa wá. Mo rí fídíò kan, àwọn Haúsá Fúlàní wọ́n dìde, wọ́n sọ pé Amẹ́ríkà, àwọn Fúlàní yẹn náà dìde, Amẹ́ríkà ò jọ o, kó mọ̀ wá o, àwọn òyìnjú kan ara wọn fúnra wọn o. Ẹ̀dẹ̀rí láti gbàtà Amẹ́ríkà ti sọ̀rọ̀ yẹn, ìgbésùmọ̀ mi dínkù. Láti gbàtà Amẹ́ríkà ti sọ̀rọ̀, ẹ dárúkọ bí sẹ́kẹ̀tà ti lọ sí ìgbésùmọ̀ mi. Ẹ̀rù ti ń bà wọ́n náà. But ọ̀rọ̀ níta fi bẹ̀rẹ̀ yẹn ló wá dùn mí jù pé if America should attack us, ipe China ò ní wá rescue wa, Russia ò ní wá rescue wa, Amẹ́ríkà fi wá bá wa jà ni. Bàbá kí n tó lọ jìnnà, màá ń sọ̀rọ̀ kọ́lá nìyẹn. Bàbá wa Prophet Adébóyè ojú ni tíyìn, màá ń sọ̀rọ̀ kọ́lá nìyẹn. Tó bá jẹ́ wípé tí ìbá kìí ṣe òṣèlú tó wà ń bẹ̀, tí a ṣe òṣèlú tó wà ń bẹ̀, mo rántí pé bàbá wa ní ayé Jonathan Goodluck, ẹ̀yin àtàwọn ìjọ yín ẹ ṣe peace work láti protest wípé wọ́n ń pa àwọn èèyàn. Ṣùgbọ́n tó dáyé Tinubu yìí, bàbá wa Professor Adébóyè ẹ mọ̀ tí jáde sọ̀rọ̀ nípa attack tí wọ́n ṣe sáwọn àwọn èèyàn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí gan, tí Trump bá sọ̀rọ̀ ẹ ní sọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ padà sọ yìí pé wọ́n padà sọ̀rọ̀ síwájú o, táwọn náà dẹ́ni point, bọ́ ibi tán ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀hún ni ò tẹ́mi lọ́rùn. Dájúdájú òṣèlú ti wọnú ìjọ yín náà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, láyé Jonathan Goodluck ẹ jáde sọ̀rọ̀. Látìgbà tí ọmọ ìjọ yín, bàbá wa Yẹmí Ọ̀ṣínbàjò, tí wọ́n ti deputize Buhari, táyé pátì ọmọ ìjọ yín làwọn Tinubu tó wà bẹ́ẹ̀ náà, ni mo rí pé ẹ sọ̀rọ̀ nípa èèyàn pípa yẹn mọ́. Ẹ wá ń sọ pé Amẹ́ríkà fẹ́ àtáàkì wa, bí ẹni pé Amẹ́ríkà wọ́n fẹ́ bá wa jagun, Amẹ́ríkà fẹ́ bá àwọn agbésùnmọ̀mí jagun, kẹ̀sì pé Nàìjíríà wọ́n fẹ́ bá àwọn agbésùnmọ̀mí Nàìjíríà jagun, ẹ̀yin wá kó owó apọ̀ bí ẹni pé àwa náà fẹ́ wá bá jagun, Amẹ́ríkà ló fẹ́ máa pa wá tí àṣẹ tá a mọ̀ kankan ni. Ẹni tó pọ̀lọpọ̀ wá sọ ni pé Amẹ́ríkà wọ́n fẹ́ invade wa. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó wà tabalé, ará alẹ́ yóò tabára oko. Ẹ dákun, nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n jáde pé ìjọba ẹ fún àwọn ní pé ká ẹ fún àwọn lẹ́tọ̀ọ́ àwọn tó wà lọ́wọ́ yín, kẹ́ ẹ fi àwọn lẹ̀ pẹ̀lú àwọn Fúlàní nípa wo bá wọn jà. Ẹ jọ̀ọ́ kí ló tí wọn ò ṣì Sunday Igboho lẹ̀ kó lọ kojú Fúlàní? Ṣé Sunday Igboho náà fẹ́ invade wa ni? Ààrẹ Gani Adams, Ìbà Gani Adams, wọ́n sọ wípé ká ẹ sí àwọn lẹ̀ kíjọba fún àwọn láyè káwọn lọ kojú Fúlàní. Ìjọba mọ̀ fún wọn láyè kó lọ kojú Fúlàní. Ẹ dákun, ṣé Ìbà Gani Adams náà sáwọn náà fẹ́ invade wa ni? Ẹ wo òṣèlú ó ti wọ́n Nàìjíríà débi pé ó ti bà gbogbo nǹkan jẹ́. Trump wá fẹ́ wá, àwọn nítorí àjà ní ta níjà lẹ́yìn ìkúlé òun, ẹ̀yin tẹ́ ajẹ́ Kristẹni tẹ́jọ́ lórí ìjọ ẹ bá tún sọ wípé Trump fẹ́ wá àtàkì wa. Tẹ́rí pé ìtàn yìí náà sọ òfẹ́ yàtọ̀ sí nǹkan táwọn tó ń sọ pé wọ́n fẹ́ wá invade wa, ikú Trump fẹ́ wá invade wa, ó ti bára wọn mu, kí yàtọ̀. Sunday Igboho ní ẹ fóun lẹ̀ kó mọ̀ bá wọn jà ẹ filẹ̀, Gani Adams ní ẹ fóun lẹ̀ kó mọ̀ bá wọn jà ẹ filẹ̀, sáwọn yẹn náà fẹ́ invade wa ni. Dájúdájú òṣèlú ti wọnú kínní yìí. Mo wá ń wo Olúwa bí ẹni pé àwa gan fúnra wa gan bí gàtẹ́ kí wọ́n ti ta gbogbo wa. Ìlú wa ti dàbí zoo tí wọ́n kàn lè wọ ọbẹ̀ tí wọ́n kàn pa ẹnìkan ẹni àwọ̀, wọ́n sọ Nàìjíríà di zoo. Nàìjíríà àtọ̀ sí zoo báyìí. Ẹ ṣáàjì èwo ni ẹ̀yin ẹgbó tó tọ́ tẹ èwo lẹ́yìn gbàgbá ẹmú wa ẹja pa. Torí ẹ̀yin tí ẹjọ́ lórí ìjọ tẹ́ ń fi ọkàn àwọn èèyàn balẹ̀, ẹ̀yin ẹtú irú tẹ́yìn náà sọ yìí. Ìyìnbọn láti bú yín o, bàbá wa, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ẹ sọ ohun ló yà mí lẹ́nu o. Ẹ jẹ́ ń gbọ́ fọ́nrán náà tán, ẹ jẹ́ ń gbọ́ síwájú, ojú òní tiwa. All the so-called world leaders, they will talk. They will condemn what America had done.
in strongest terms. But that's all they will do. Britain is not going to come and help us. No foreign or no other foreign powers will come to our aid. This is not the time for joking. This is not the time for grammar. If I were asked to make suggestions, I would say quietly to our government, move fast, move diplomatically, move wisely, find a way to convince the President of America to please delay his actions for. Sọ̀rọ̀ sáà ni wọ́n láwọn advice ìjọba wa bí èmi ní sì gbèbò èyí tí a gbèbò yìí tó mi lọ bóyá o tún yẹ ìjù lọ wọ́n láwọn advice ìjọba wa move systematically, move diplomatically. This is no time for grammar. I will advise them. I will advise Trump to delay. Ipe in táwọn fẹ́ advice ìjọba ni pé kí wọ́n fún Trump ní sùúrù ipe kí Trump ò fáwọn ìjọba ń sùúrù fún gbèdéke bí 99 days àbí nǹkan kan. Kí ìjọba wa kí wọ́n act fast láti má jẹ́ kí Trump ò wá. Ní tí bàbá ń sọ yé mi pé kó wá fast láti má jẹ́ kí Trump ò wá. Ní tí bàbá ń sọ ni pé bí gbàdé pé Trump fọwọ́ bá wa jà ni. Nígbà kí ìjọba kí wọ́n act fast. So tán act fast tán bá sì gbèsè tí ó tó dáa tán sáré pé gẹ́gẹ́ tó mú Trump lórí Trump lè wò pé ìjọba ti ṣe gbèsè ipe kó wọn mọ̀ wá. Ipe lórí àwọn bandits kó Trump ipe táwọn tí Trump bá rí pé àwọn ìjọba ti ṣe gbèsè lórí àwọn bandits ipe Trump lè wò pé káwọn mọ̀ wá mọ́. Bàbá wa Prophet Enoch Adébóyè ṣé gbà yìí láàárọ̀ tádúgbò sọ pé wọn ò mọ̀ rọmọ bí. Ẹwà tí yes tán ti pa Christian, ẹwà tí yes tán ti pa innocent. After how many millions of people died. But tí Muslim bá fẹ́ ṣáájú tó máa fẹ́ lo arúmọjẹ wọ́n sọ pé aláwọn wọ́n tún sọ pé Muslim ló kú jù. Mo rántí year 2006 àwọn ìjọ kan ṣé MFM ni àbí Deeper Life àbí èèyàn kan mi mọ ìjọba wọn lọ fi bus kó àwọn èèyàn wá láti Kaduna nígbà tán fáwọn Christians. Àwọn organisation yẹn ti wà táyì gbọ́ pé ti pààyàn láti àwọn tó witness kí ní tí mo sọ yìí wà o táyì gbọ́ pé ti pààyàn nípa Christians Kaduna àbẹ́ nípa Christian Kano àbẹ́ nípa Christian Yobe wọ́n ṣàlẹ́ lọ́mọ fi bus kó wọn wá sí south lọ́dọ̀ wa ń bì sí south west. Bàbá wa lọ́kàn tèmi mi rò pé kì í bóyá ń jẹ́nu ìjọba yìí. Torí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ó fẹsẹ̀ méjì tiro kí Trump ti ẹ̀sùn sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́ ò ti advice wọn pé lẹ́ẹ̀kẹ́ ti advice ìjọba pé ìjọba ẹ̀ wà kan yẹ sí k'Amẹ́ríkà ò tó dá sí. Amẹ́ríkà wá dá sí àwọn egbò tó ń gún wa lẹ́sẹ̀ ẹ̀gún tó gún wa lẹ́sẹ̀ ó ti débi ó ti fẹ́ yọ ẹ̀yìn tó wá ń dá wa padà ẹ̀yìn. Ṣèjọba Nàìjíríà rí nǹkan ṣe sí níjọba Amẹ́ríkà fún wọn ní ammunition náà fún wọn lówó ni mo rí nǹkan ṣe sí. Wọ́n ti wá pa á débi gẹ́ wọ́n ti wá ń jẹ́ àwọn bàbá wa ìyá wa wọ́n ti ń jẹ́ àwọn náà gbélé Yorùbá. Níbi ní last year ẹ̀wù àwọn adúyẹ̀ tí wọ́n jí gbé nísẹ̀yìn wọ́n jí máa kan gbé ní ṣégbòho ni lórúkọ lù tí Ìgangan wọ́n ní professor abiyan kan máa yẹn ó dákú sí Ìgbòho wọ́n dẹ̀ gbé máa yẹn wọ́n dẹ̀ pa. Gbogbo information yẹn gbogbo tá à ń sọ mídíà ni wọ́n ń gbọ́ káàkiri àgbáyé. Ẹ wá wòye tó tún wá rampart lẹ́jọ́ mẹ́ta ẹ̀ léè tó di lemọ́lemọ́ ti Òkè Ọdẹ Kwara State Ìfẹ́lódún local government ọdún yẹn tí wọ́n pa. So despite all that ẹ̀yìn tí wọ́n sọ pé tó fún wọn ní gbèdéke wípé bóyá wọ́n lè confuse Trump. Ẹ̀yin bàbá wa ìlú kan máa bàjẹ́ àwọn àgbàlagbà bẹ náà ó bí o pé ẹ̀yin àgbàlagbà bẹ bó lẹ ṣe ẹ sì wà láyé tí ìlú fi bàjẹ́ tó báyìí wọn ò ní bí àwọn ọmọ kéékèèké bẹ torí ẹ̀yin àgbàlagbà bẹ lẹ bí àwọn ọmọ kéékèèké o ẹ̀yin lẹ tọ́ wọn sí tí wọ́n ṣe o
ẹ jẹ́ n gbọ́ fídíò fọ́nà ọ̀hún tán. about 100 days, and then come home and tell our security chiefs, let's rid of these terrorists within 90 days or resign. When giving orders to the service chief this time round, we should make it clear to them, they are not only to eliminate the terrorists, they should eliminate their sponsors. Ṣé ẹ gbọ́ ọmọ pílẹ̀ náà mo pílẹ̀ tẹ̀ yẹn wọ́n sọ síwájú wọ́n sọ wípé àwọn chief army staff àwọn olórí ológun wọ́n ní tẹ́ bá fún wọn 90 days wípé tí wọ́n bá lè carry out tax tẹ́ fún wọn wípé kí wọ́n wípé àwọn yanjú àwọn bandit wípé kẹ́ sáàkì wọn wípé pàápàá jùlọ gan kẹ́ wá ṣe nípa àwọn tí wọ́n ń gbèsè wọn mi gan bí ó ṣe pé àwọn sponsor wọn gangan ní kẹ́ ẹ rí wípé ẹ yanjú àwọn sponsor wọn gangan ní kẹ́ ẹ rí pé ẹ gbé. Bàbá Ọlọ́run sọ ti yín dẹ̀bi o Ọlọ́run sọ ti yín dẹ̀bi o ṣé sẹ́yìn àgbàlagbà gan lẹ́ ń pàwọ̀ ọ̀dọ̀ báyìí. Ìmọ̀ràn ọjọ́ wo in tó ti ṣẹlẹ̀ fún wa for the past 20 years tẹ́ wá ń mú mọ̀ràn 90 days wá níta àríyànjú láàrin 20 ọdún támúràn 90 days wá tá a bá sì tún rò pé òótọ́ ọ̀rọ̀ ti fojú hàn ẹ̀kọ́ ti fojú mu hàn ẹja fún Amẹ́ríkà níṣẹ́ láàyè kó ṣe tí ó ṣe kó àtáàkì wa àwọn agbésùn l'Amẹ́ríkà fẹ́ àtáàkì ẹ̀kọ́ ti fojú mu hàn láti wà ń pàmpẹ́ pé ẹja fún ìjọba 90 days kíni wọ́n fún ẹ táàkì ẹlẹ́ẹ̀kẹlò náà fẹ́ fún chief of army staff náà fẹ́ fún chief of police kìíní kan olórí àwọn ọlọ́pàá olórí àwọn army olórí àwọn air force olórí àwọn navy minimum ọjọ́ òun náà tún fẹ́ fún wọn láti ìjọ yìí tán ti ń pa wá. Mo sì mọ̀ pé ó ní ọmọ ìjọ yín náà tí ó ti wà lára àwọn tó ń pa yìí. Ẹ̀yin bàbá wa tẹ̀sí ti wá dàgbà àgbọ̀nrín tán lórílẹ̀ wọ́n ní Ọlọ́run ìmọ̀ ìròyìn jẹ́ kí ẹlẹ́yìn ò síwájú oníwájú ò sì ní kẹ́yìn. Ẹ̀yin bàbá wa ó dọwọ́ yín tẹ́ ẹ bá ṣe dáadáa nígbẹ̀yìn bá lọ tán nínú èpè nínú àdúrà èyí máa mọ̀ fi kẹ́kẹ́ sẹ́yìn àgbàlagbà ẹ̀yin tẹ́jẹ́ yìí bàbá wa tẹ́ ẹ bá ṣe dáadáa tẹ́ ẹ wú ire tẹ́ ẹ sọ̀rọ̀ síbi tó yẹ kọ́rọ̀ wà nínú èpè náà dá àwọn fi kẹ́kẹ́ sí yín kílẹ̀ yín bàbá tẹ́tí dàgbà tó báyìí kílẹ̀ yín tún lẹ́nu ayé mọ́ gbígbà yín yóò ṣe dáa bílù yóò ṣe ní bàjẹ́ bẹ́ẹ̀ ṣe lọ tọ́tà àmọ́ sọ dáadáa ń pa yín lókù mo rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí bàbá yìí kọ́nà tu bàbá yìí lójú ọmọ bàbá yìí kan kú bí ọdún 5 àbí 6 sẹ́yìn yóò tó bẹ̀ tọ́mọ bàbá Enoch Adébóyè kú. Bàbá mo fẹ́ kẹ́ ẹ wo pẹ́ǹsì yẹn bó ṣe yí lára yín ọmọ bí inú yín tó kù ẹ wo pẹ́ǹsì yẹn bó ṣe yí lára yín Ọlọ́run jẹ́ dúdú ẹ̀ mọ́ ẹ wo pẹ́ǹsì yẹn bó ṣe yí lára yín kẹ́ ẹ wá fi pẹ́ǹsì yẹn kọ̀m̀píà àwọn tí wọ́n pa èèyàn wọn lójoojúmọ́ ẹ fi pẹ́ǹsì tí ẹ̀yin náà rí bí ọdún 5 sẹ́yìn yẹn tọ́mọ yín kú yẹn ẹ fi kọ̀m̀píà àwọn èèyàn yín àwọn Christian àtàwọn tí ò tiẹ̀ Christian tí ò Muslim tí wọ́n pa lójoojúmọ́ tẹ́ wá fi fún wọn ní pé ẹ jẹ́ ká fún wọn 90 days láàrin 90 days ṣé ẹ ti mọ èèyàn tí wọ́n tó pa òjò rọ̀ kò dá a ní òtítọ́ tànà ọdún yàgò sọ̀rọ̀ ẹnìkan gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin àgbàlagbà ẹ̀yin tẹ́ wá ń di àṣẹ tẹ́ wá ń di ọ̀rọ̀ ìlú yóò gbúdọ̀ bàjẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu gbogbo ẹ̀yin gómìnà ẹ̀yin ti dàgbẹ́ tí ń lọ ṣe táwọn bàbá àná ṣe tí wọn ò rí ṣe tẹ́yìn náà bá tó rí ṣe wàhálà lẹ́tún dálẹ̀ fáwọn ọmọ yín tẹ́tà ń bọ̀ lẹ́yìn lọ náà lọ́dọ̀ tèmi o àbùrọ̀ lásán fọmọlúwàbí tó wá dénú ẹ̀ yóò jẹ́ di gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran yìí tẹ́fẹ̀ kí ló yóò bàjẹ́ ayé yóò ní bàjẹ́ o pẹ̀lú ìfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé ayé yóò ní bàjẹ́ gbogbo olólùfẹ́ ìran Yorùbá tẹ́pẹ́ yìí ò torí owó sọ wípé wọ́n fẹ́ invade wa ni táìpẹ́ torí ìjọmọ nìyẹn pé kí wọ́n má pa wá mọ́
lẹ́yìn torí ẹ̀ sọ̀rọ̀ Olódùmarè yóò san yín náà lẹ́san rẹ̀ Olódùmarè yóò san yín lẹ́san rẹ̀ ojú òní tiwa o lẹ́ẹ̀kan sí bàbá wa Prophet Enoch Adébóyè èmi rọ̀ yìí mo lù í lọ́gọ ẹnu lórí tẹ́ ẹ sọ yìí ẹ dákun tẹ́ bá lè bá wa ṣàlàyé síwájú kẹ́ ẹ ṣàtúnṣe Amẹ́ríkà ò wá láti wá pa wá o wọ́n wá pa àwọn ọ̀daràn ni o mo sì mọ̀ pé ẹ̀yin èso ọ̀daràn láti mọ̀ pé if America to kíní kan gbé bó ṣe pé to attack us America wá attack wa o America wá attack àwọn agbésùnmọ̀mí àwọn ọ̀daràn gbogbo ẹni tẹ́ gbọ́dọ̀ ojú òní tiwa o lẹ́ẹ̀kan sí fún gbogbo ẹ̀yin tí ẹ bá ní àìlera kan àbí kejì oògùn Renix ó wà ń sẹpẹ́ gbogbo àwọn tí wọ́n lóògùn náà oògùn Renix wà ń kalẹ̀ bí ti ń ṣiṣẹ́ láti gbà yẹn náà ló ti ń ṣiṣẹ́ dì sí gbogbo àwọn tó lò wọ́n ń pè wá lọ́kọ̀jọ̀ kan pé àwọn oníṣẹ́ oògùn táwọn lò àwọn orí yàtọ̀ ewé àtegbò pọ́nbílẹ̀ náà fi ṣe ojú tẹ fi wò ní fọ́ èyí tẹ fi gbà òní di láṣẹ lọ Olódùmarè láṣẹ lọ́wọ́ fa mo kí ọ lẹ́làbọ̀rú ẹ̀làbọ̀yè pọ̀ ṣiṣẹ́.